Oríṣi ọ̀nà mẹ́ta tí àwọn èèyàn fi máa ń wọnú ìrírí ìsọnidi ọmọ ẹ̀yìn. Méjì tí mo kọ́kọ́ fẹ́ sọ yìí, ọ̀nà èké ni wọ́n. Tó bá jẹ́ pé o ti gbà wọ́n wọlé kó má tan rẹ jẹ, kó bóde nínú àjọṣepọ̀ ẹ̀tàn tó wà tó ń pè ní àjọṣepọ̀ ìsọnidi ọmọ ẹ̀yìn. Ìkẹta òun ni ọ̀nà òtítọ́, ọ̀nà kan ṣoṣo tí a máa ń gbà wọnú ìrírí ìsọnidi ọmọ ẹ̀yìn. Àkọ́kọ́ òun ni ọ̀nà ìkónipápámọ́ra. Nígbà tí ẹnìkan tó bá fi agídí mú ẹ pé kó máa tẹ̀lé òun, kó lè bá a máa ṣẹrú ẹ̀. Wọ́n á rán ẹ wá sáyé láti ṣẹrú èèyàn. Ọlọ́run rán ẹ wá sáyé láti wá jọba ni. Tó bá ṣẹrú fún èèyàn, ó máa tinú ọkàn rẹ wá láti ṣe é bí fún Olúwa. Bẹ́ẹ̀ ni, tó bá wà nínú àjọṣepọ̀ ẹ̀tàn yìí tí wọ́n fọgbọ́n ẹ̀rọ, tán fi ọgbọ́n ipá tán fi mú ẹ wọnú ìsọnidi ọmọ ẹ̀yìn, kò sí bó ṣe fẹ́ já sójú ọ̀nà àyànmọ́. Bẹ́ẹ̀ ni, ibì kan ń bẹ tí wọ́n ń pè ní ibẹ̀, ò ní débẹ̀ o. Ọ̀nà kejì tó jẹ́ ọ̀nà ẹ̀tàn, ó ní ọ̀nà ẹ̀tàn. Títà kọ́kọ́ ọ̀nà kíkónipápámọ́ra. Tẹ́lẹ̀ kejì yìí ọ̀nà àrékérekè ni. Nígbà tí ẹnìkan bá fi ẹ̀tàn àti àrékérekè mú ẹ mọ́ra láti sọ ẹ́ di ẹrú ara ẹ̀. Ìsọnidọ́mọ ẹ̀yìn kò sọ ẹnikẹ́ni di ẹrú asọnidọ́mọ ẹ̀yìn kankan rárá. Níwọ̀n ìgbà tó bá wà nínú àjọṣepọ̀ tí ẹnìkan tó fi ọgbọ́n ẹ̀rọ, ọgbọ́n ẹ̀tàn, ọ̀nà àrékérekè mú ẹ mọ́ra, tó o kò sí bó ṣe fẹ́ máa yàn mọ́ṣẹ́. Bẹ́ẹ̀ ni, ọ̀nà kẹta, èyí ni ọ̀nà òtítọ́ à ń gbà wọnú ìsọnidi ọmọ ẹ̀yìn. Ó ní ọ̀nà ìpè àti ọ̀run wá. Kí là ń pè ní ìpè? Ọlọ́run á ṣẹ́wọ́ sí ẹ, Ọlọ́run á fà ẹ́, òun fa Ọlọ́run á fà ẹ́ mọ́ra. Ọlọ́run náà, ẹ̀mí mímọ́ á máa tì ẹ́ láti súnmọ́ ẹnìkan. Ta lẹ́nìkan yẹn? Ẹnìkan tí Ọlọ́run ti pinnu láti lò láti ṣe ẹ́, láti jẹ́ ẹni tí Ọlọ́run fẹ́ kó o jẹ́, kí o bá lè ṣe ẹni tí Ọlọ́run fẹ́ kó o ṣe. Sórí ẹni tí a jẹ́ ọ̀ṣàgbà tí a ó ṣe. Ó kọ́kọ́ gbọ́dọ̀ jẹ́ ẹni tí Ọlọ́run fẹ́ kó o jẹ́ kó o tó lè ṣe ẹni tí Ọlọ́run fẹ́ kó o ṣe. Nínú ìpè Ọlọ́run yìí, ọ̀nà ìpè yìí, Ọlọ́run ló pe Abraham, òun ló pe Mósè, òun ló mú Mósè lọ́dọ̀ Jethro. Ọlọ́run ló pe Joshua, òun ló mú lọ́dọ̀ Mósè. Ọlọ́run ló pe Jésù, Jésù dẹ̀ pe àwọn ọmọ ẹ̀yìn ẹ̀. Bẹ́ẹ̀ ni, Olúwa ló pe Paul, ó sì mú wá sí abẹ́ Bánábà. Tí ọ̀rọ̀ yìí tó bá ṣe ẹ́ lóore, kí n pẹ̀lú ẹlòmíràn, tó bá wá tún ní ìbéèrè lórí ọ̀rọ̀ yìí o, tó ń tawọ́ tasẹ̀ nú ẹ̀, pé o kọ sí abala àríwísí, yóò dára fún ẹ lórúkọ Jésù.